Praise the Lord. Hallelujah. Children of God over there shout hallelujah. Children báwo àgbàlagbà àwọn tó jókè náà wà lè máa ní children of God ọmọ ṣọ́ ẹ̀rọ I say children of God shout hallelujah. ẹ̀yin ọmọ wọn ní kẹ́kí hallelujah. That's very good. wọ́n ní ìyẹn náà dá. Our sermon for today. wọ́n ní ó yẹ ká máa sámọ̀ kó tó di pé àwọlé. Our sermon for today wọ́n láwọn tó ti sálámọ̀ ẹ̀ wọlé. is go into the world. wọ́n ní kẹ́ ẹ máa lọ sínú ayé. As you go into the world. ẹ lọ sínú ayé yẹn. Tell your neighbor go into the world. níbo bá ilé kọ́ la wa church la wa. I say tell your neighbor go inside the church. bàbá ẹ máa ní sí ìyẹ̀wò ni lọ́pọ̀ lẹ́gbọ̀n tó káàkiri iṣẹ́ rí gbogbo àwọn tẹ́rí nígbà kò sẹ́ni tó lóyún rẹ̀ bí wọ́n máa lébọ̀. It is well. ó ti dáa. When we are talking about going to the world, wọ́n ní tí a bá sọ nípa kí a máa lọ sínú ayé. it is to go out to preach the word of God. wọ́n lọ ní kí ẹ lọ sí ìta kẹ́ ẹ jápa lọ sí ìta kí ẹ lọ sọ̀rọ̀ ọlọ́run. Help me open into the book of John 3:16. ok ṣé mi ní kí n kà báwọn ní bọ́kà. I'm sorry sir. For the words of For God so loved the world. no ẹ má bínú for forgotten. You know what? Jump to verse 18. No, I mean jump to verse 18 in the John 3. bàbá kí náà ṣe ìyá rẹ̀ ṣe bá tẹ̀lé kí n fò sókè sí i. I said jump to verse 18. That is what I said. So when you say, well, go into the world, wọ́n ní tí a bá sọ pé kí ẹ bá lọ sínú ayé. it is to preach the word of God to you. òun ni kí ẹ máa sọ̀rọ̀ ọlọ́run fún àwọn èèyàn yín. And when you preach the word of God to your neighbor, ṣùgbọ́n tí lẹ́yìn bá ti sọ̀rọ̀ ọlọ́run yẹn fún àwọn èèyàn. you draw more souls to the kingdom of God. wọ́n ní ẹ máa ya àwòrán tó yẹ kó máa dàbí ìjọba ọ̀run. I said, draw more souls. ẹ ṣe bí tó jọ àbí. No, draw more souls. You bring in more people into the kingdom of God. No, tell them. When you bring in more souls to the kingdom of God, wọ́n ní tí ẹ bá mú àwọn nǹkan mi wá sí inú ilé ọlọ́run. even through that, many things, many blessings are attached to that for you. kẹ́ni mọ̀ pé nǹkan méjì yẹn gan ó máa mú ìbùkún wá àti àwọn nǹkan wọn máa lẹ̀ wọ́n wọ́n. Shout hallelujah. hallelujah. Shout hallelujah. ẹ pariwo hallelujah. Children of God, shout hallelujah. àwọn àṣírí ọ̀rẹ́ ń sọ. kí ni gbogbo dẹ̀ sọ yẹn náà. kí ni ẹ̀wà aláìka gbé tí ó lè dàwọ̀. Are you in the church? kí ni pẹ̀lú nínú ìdíjọ́ ẹ̀yìn ní àìwá kí ló ṣe wà.